ìbá ti kẹ́rù mi dànù. Mo dúpẹ́ o Jésù pé mo ní ẹ láti bá sábà. Mo yìn ẹ́ o Jésù pé mo ní ẹ láti bá fọ̀rọ̀ lọ. Ẹlẹ́gbẹ́ jẹ́ àlọ́ òdìlé Màrí Omosun ọmọ wọn ní Ẹgbúárí Ewu ìyẹn ní Edo State ìyẹn náà là ń bá dúpẹ́. Màrí ó ti sọdún èyí lọ́lá Olódùmarè kó o ṣe tẹ̀mí ìtayà tọmọ ni. àlọ́ kú ọdún màmá Alẹ́sísí Olúwadé màmá Alẹ́sí Anega màmá Nate Nega ọmọ bàbá wa late most superior evangelist engineer S.O. Omosun. Bàbá wa tọ́lọ rẹ̀ sùn jọ sí kọ́lọ́run ọba kó dẹlẹ̀ fi èèyàn rẹ̀. nígbà màmá wa mother in Israel prophetess Juliana dúró jẹ́ yí Omosun. lọ́lá Olódùmarè kókókó lára ọ̀tá lé. màmá wa kíṣu ọmọ ó túbọ̀ ta fún yín jẹ. olóògùn ọdún ẹni ọkùnrin kò lọ́nà tó gbárí mu. ó ní bẹ́lẹ̀ yóò bá jáyẹ ẹni àsìjálè ẹni ẹwà rẹ̀ wúyì. okú ọdún daddy's girl ọ̀jọ̀gbọ́n onímọ̀ àtàtà lórí ètò ìlera ọlá rẹ̀ pọ̀. lọ́lá Ọlọ́run ọba Elédùmarè ò ní kánjú kú. ó ní agbédí elédìbọrùn báyé bá gbèdì rẹ kalẹ̀ ara ni wọ́n máa fi san. olóògùn ọdún ọmọ Ẹdó ìbẹ́yìn lọ máa rọ́kọ̀ tayò. okú ọdún ọmọ aláwùjọ gìgìrìsà èyí tó ń bẹ lóde Ẹdó ń jọ sí. okú ọdún ọmọ arókò tayò ọmọ ọlọ́pàá idẹ. èmi wọn lọ máa dó torí ogun rọ̀ wálé ayé ń jọ sí. èmi wọn náà lọ máa dó torí ogun sójà ń tìrọ̀. ẹ̀mbẹ́yìn lọ máa gbè ló ṣèdí rúbútú àdó ló ṣèdí kínkí. ohun tádó lè gbé mi bàbá ńlá kèrègbè kẹ́ ò gbọ́dọ̀ dẹ́wò. torí ká kéègbè lónìí ká pọnmi akéègbè lónìí ká mẹ́mu. àdó ló wá ní ká sóògùn rúbútú. ilé ọmọ àdó kan rọrùn tó so lẹ́kùnlé bàbá yín. ó la ifá lára ó la ifá jèrò òun náà la tó fi fọ́ wárangún àga. wọ́n mú dúdú etí ọ̀tún wọ́n mú funfun etí òsì. wọ́n wá mú tààrin méjì tí í ṣe pupa. ẹ̀mbẹ́yìn lọmọwé mẹ́ta mo pè ìgbà ewé ló jẹ́ mi lójú ọlọ. Màrí ikú rẹ ò ní yá kankan. lóòkù ọdún ọmọ Ẹgbúárí Màrí Omosun lọ́lá Olódùmarè ọmọ lọ́rí ọmọ bọ̀ọ́rẹ́. wọ́n ti sọdún èyí lọ́lá Ọlọ́run ọba kó o ṣe yìí tó kọ̀. pẹ́pẹ́pẹ́ lọmọ owó ṣe nílé arọ́. jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. règùn gbódù àwọn kì í kánjú lọ́lá Olódùmarè ò ní kánjú kú. àgbó ewu ni tìrí àdàgbà ó mu nítòsí àgbórá kòròǹtì. lọ́lá Ọlọ́run ọba ìwọ ò ní tètè kú lọ́lá Ọlọ́run kó fa ìkúdẹ́gbẹ̀ra. Màrí Omosun ẹwà yìí kọ̀. ẹ wá wojú tó ń ṣe jálọ ẹ wá wẹ̀rẹ̀kẹ́ tó ń ṣe wá gbà ń bí. ẹni fẹ́ Màrí Omosun ó dá mi lójú kò sọ nǹkan ròdòròdò. arẹwà yìí ṣe ń bí atẹ́rẹ ló bí alátẹ̀pẹ́ ọmọ Oòduà nífẹ̀ẹ́. lọ́lá Olódùmarè wá tẹ̀lẹ̀ yìí pẹ́. lọ́lá Ọlọ́run Olódùmarè ó ní kó kéré oko bọ̀ wá sílé. gbégbé ìgbésoko lọ́lá Ọlọ́run ọba ò ní tajú gbé sájò. ilé ọmọbìnrin tó pupa látòkè délẹ̀ tó fi kọjá ọpọlọ tan ẹwà rẹ̀ kọ̀. lọ́jọ́ ọmọ kọ́rí Màrí Omosun ọmọ pé èèyàn ni mò ń rí. Ọlọ́run ọba wà ní bí ilẹ̀ lórí ọlá rẹ̀ kó o sàmì kí n gbọ́. ẹ wá wo Omosun bó ṣe fàtàrí fa náírà mọ́dọ̀. mo ní àpáàdì ní ṣáájú onífọ̀nà lọ́lá Olódùmarè yìí wá ò ní tètè kú kí wọ́n lè máa ròyìn iṣẹ́ èrè ọwọ́ Ọlọ́run. ọdọọdún ní sákóruwé ọdọọdún lẹ̀ wá wà lórúkọ Jésù ọdọọdún ló sì máa bẹ. wọ́n máa bẹ abẹ ní bẹ́sù ìran àwọn àtẹlẹsẹ̀ wọn á sì máa bẹ. ọdọọdún làárọ̀ gbọ́ ọdún làárọ̀ àwùsà ọdọọdún làárọ̀ bì lórí àtẹkárí ẹni rere lọ́lá Ọlọ́run. Omosun mo ní ijó ọpẹ́ rẹ̀ dà ọ̀yà sọ̀wọ́ ijó jẹ́ngẹ́. ọlọ́jọ́ ìbí ọ̀yà wájú wá tàdírèké wá tàdírèké. mo ní ṣe ń bọ́wọ́ ní ìṣáájú ijó. Màrí ló ní kárìn ká sọ pa Omosun ló ní kárìn kó yẹ ẹ̀yìn. ọmọ aláṣẹ ó pẹ́ tí mo ti ń sọ nípa ènìyàn àtà tó lẹ́wà tí ò lẹ́jọ́ nú. okú ọdún wa dá àdọ́gba délẹ̀ mọ́ kùrúbì kan. ilé ọmọbìnrin tó sùúrù tó sí lóró tó sì ń gbà kan kù yẹ bẹ́ẹ̀. ìwọ ti sọdún èyí kọlọ́run ọba jẹ́ òsè yìí tó kọ̀kọ̀. àlọ́ òkú ọdún afúnímásìrègùn ó ní láàrẹ̀ ò ní kéré kọjá ó tó tẹnu pé bóyá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. omi tán lára ẹja owó ò ní wọ́n ẹ. ọ̀dà tọ́kì dá ahọ́n ọlá ò ní wọ́n ẹ. torí èyàn ò ní gorí kó tó lọ kálá èyàn ò ní kàn kó tó lọ kákàn. ìwà ta òṣùwọ̀n gbogbo ayé ló sì ń fẹ́ tata kọ́mọdé ó fẹ́ ọ sówó. kágbàlagbà ó fẹ́ ẹ sówó kí tẹrú tọmọ ó fẹ́ ẹ sówó kán fẹ́ ẹ sọmọ. Màrí Omosun ló ń fèyí dúpẹ́ ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bèjì ó ní ẹ̀rí bára wa ṣe ẹjẹ́ àjọ sàmì ẹ̀.